glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibo lo wa to tin gbo mi ni oni ojo anu Olorun anu o Olorun anu o Olorun anu o oya silekun anu fun iranse loruko Jesu amen bi iwo ti gbagbo lekun anu ma si fun o amen o ma silekun ayo fun o amen o ma be owo amen o ma ya o lenu oko re ajade amen awo re ma tan ti o ba mura loni lati tele awon ilana ye loruko Jesu wa korin ayo amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti Olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan ti a o gbogbo Abuja Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba de o Baba Sebi Oba de o ayeraye seto lati na wa gbara Abuja FC Seed for Christ 2021 si Olorun alaye ti na mi ni ma jo bulabula ninu e apostle doctor SMO Mustafa JP baba sebi oba ilu Abuja ba mi titi ninu isoja lagbara layi tapa korea ni divide iro lowo la to ke wa ogun kosi ninu aye e ti dopin no more poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand saint john paul to catholic parish sojoju confederate house in kuba expressway kuba ilu Abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago meri role lojo marun atoto ise agati ise iyanu oju koju ma sele daju daju iwo gangan le ri kan Loruko Jesu ni mo gbadura gbogbo eda to ngbo mi loni lekun anu o ma si fun loruko Jesu amen ogun oju orun ko ni nipa lori re amen Jesu oluwa wa amen e ka bo si abala ala e ba wo alawo lo wa nle o la ala wi pe ohun wa ni bi konga ohun fe pon omi ohun wa ri baba ti o oba dare o wa ni ki ohun kuro ni ibi ti ohun wa ki ohun duro si ibomiran ki ohun ba le ri omi na pon be ni ohun taji ituma alare ni ye iranse olohun alaye baba ti o obadare ti wori ni won wa bi angeli lati farahan oyan ni pe ibi ipo ti o wa lowo lowo ibi ti o wa lowo lowo o sese ko je bi to tin sise adugo to wa abi ilu to nbe isipo pada gbodo wa to ba fe ki ibukun la ko wole olorun be pelu re nitori pe a fi ko olorun alaye han o ni oju ala loruko Jesu orun ato sona amen o wa ma gbadura ibi gangan to lorun fe ko wa adura to gba niyan pelu awe funfun ojo kan loruko Jesu wa ri anuba amen elomiran o la la wi pe ohun ri eku funfun ni ile idana ohun si nle nkan mo titi o fi nsawo inu iyara igbalejo be ni o si nre eku na sugbon eru nba ohun lati mu eku na ki ohun so si ita be ni omo ohun mu eku na o si so si ita be ni eku na di obirin eleyi ti ohun o da oju re mo
Bẹ́ẹ̀ni eku náà ń gbìyànjú láti bá ojú window wọnú sí inú ilé padà. Ọmọ òun sọ wípé kò ní lè wọlé, bẹ́ẹ̀ ni òun tají. Ìtọ́ni ni aláyìí tí obìnrin bá lálàágbà tó ti rí ààrẹ ní kitchen, ìyẹn túmọ̀ sí ibùjókò rẹ àbí ibi tí o ti ń jẹun. Eku funfun tàbí olóbò funfun, tó bá rí olóbò funfun ó túmọ̀ sí pé ó ń hu ìwà kan tí ò dára. Àmọ́ eku funfun ní ojú àlá ó túmọ̀ sí ènìyàn tó farahàn bí ènìyàn gidi, ṣùgbọ́n tó ṣe wípé sàtánì ó ń bẹ ní inú rẹ̀, torí pé yóò máa jẹ ọ́, a máa fẹ́tẹ́gùn sí, o ò dẹ̀ ní mọ̀ irú ènìyàn bẹ́ẹ̀ ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ. Oko tó rí ìnì òun ni wípé bóyá nínú ọ̀rọ̀ rẹ sí sọ àbí ìwà híhù àbí àdúrà tó ń gbà ó ti ń le jáde, ó ti fẹ́ máa rẹ̀ ẹ́, ṣùgbọ́n ọmọ rẹ bóyá àdúrà ọmọ rẹ àbí ìwà rẹ ó ti ràn ọ́ lọ́wọ́ láti le jáde inú ayé rẹ. Máa wo bóyá ẹni yẹn ti lọ tẹ́lẹ̀ ó tún padà bọ̀, o tá a bá rí ọ̀rẹ́ kan tó ti kọ̀ ti tẹ́lẹ̀ tó bá ń padà bọ̀ sọ́ra fún dẹ̀ máa gbàdúrà níbi tó ti lọ́kọ, kó mọ̀ jẹ́ wípé àjòjì ènìyàn tó lè kó bá ìrìn àjò rẹ yóò bá o wọlé. Síbí méjì nínú ọbẹ̀ kò pé obìnrin, lórúkọ Jésù wà á rí àánú gbà. Jásáré wò kan sí. Ó lálà wípé òun rí fọ́tò bàbá òun tó ti kú, òun wá mú fọ́tò náà sí ẹ̀gbẹ́ ọ̀tún òun, bẹ́ẹ̀ ni òun rí ọba tó jókòó lórí ìtẹ́ pẹ̀lú aṣọ ìgúnwà àti ọ̀pá ní ọwọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni òun lajú sáyé. Ìtumọ̀ aláàrẹ nìyẹn, bàbá rẹ ó gbé ọlá àti ògo àti agbára wáyé, àmọ́ bàbá yẹn wọn ò rí lò kó tó di wípé wọ́n lọ. A pèsè ayẹyẹ fún ìwọ náà, ipò ọlá àti ògo ń bẹ níwájú rẹ, ṣùgbọ́n má fi ọ̀rọ̀ bàbá rẹ ṣeré. Tọ́ba ríbi tí ẹ sin bàbá yín sí, ẹ lọ tọ́jú ibẹ̀ dáadáa, nítorí pé ẹlẹ́dàá bàbá yẹn ó fẹ́ gbé ọ níjà, a fẹ́ gba ipò ọlá kan fún ọ ní ilé bàbá rẹ. Nítorí náà kó o máa gbàdúrà, ipò ọlá ń bẹ fún ogun tó jà bàbá rẹ kò ní já ọ lórúkọ Jésù. Ó gbàdúrà fún gbogbo èèyàn tó ń gbọ́ mi bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa, tí èmi dúró ayé ìra fọ̀hún. Jésù Olúwa wa. Ọlọ́run Mustapha ni olálábàárò wá sóre ìmájẹ̀sì nílẹ̀ òní oko tó ṣù. Ọlọ́run Mustapha ni olálábàárò wá sóre ìmájẹ̀sì nílẹ̀ òní oko tó ṣù. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Ísíráélì, mo rán ọ̀rọ̀ rẹ jáde ṣé tí gbogbo ènìyàn tó ń gbọ́ mi kìkì kọ́ gbàgbọ́ ni, ọ̀rọ̀ jáde wípé ayé rẹ máa fọ̀ lórúkọ Jésù. Àánú o máa dá òsọ́rọ̀ rẹ, wà á ṣe bí ọba, bẹ́ẹ̀ ni yóò rí, Jésù Olúwa wa. Now láàárọ̀ yìí máa fẹ́ kí o ní òróró kékeré dání, òróró kékeré kan wà lọ́wọ́ rẹ, mo fẹ́ gbàdúrà sí òróró yẹn. Tí o bá sí òróró níbi tó wà, tó bá lè rí omi ẹ lè lo omi náà, ṣùgbọ́n òróró tó bá wà nítòsí ẹ jẹ́ kó wà lọ́wọ́ ẹ, mo fẹ́ gbàdúrà sí òróró yẹn. Olúwa kọ sí mi nípa àwọn tí àmì sì máa ń dí lọ́wọ́, àmì jẹ́ tó burú gan, tí àmì bá wà lára ènìyàn irú àmì yẹn tí o bá ti kúrò, tí àmì yẹn bá ń ṣe láyé ènìyàn ó máa rò pé bóyá ẹlòmíì fẹ́ kó ṣeun lóore, bẹ́ẹ̀ pé ẹni yẹn ni ò fẹ́ ṣeun lóore, kò ní mọ̀ pàmì tí ń bẹ lára òun ni ò jẹ́ ṣeun lóore. Àmì má ṣe lóore ó wà, àmì má jẹ́ ogòkè ó wà, àmì má jẹ́ oríjìnà ó wà, àmì má jẹ́ odébi ògo ó wà, àmì àìsàn ó wà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní onírúurú wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò mọ àmì tí ayé fi sí ọ lára, mo gbàdúrà tá a bá rí àmì kan tí ń bẹ lára rẹ, ẹ̀jẹ̀ Jésù ó ya parẹ́. A gbọ́dọ̀ gbàdúrà lórí àwọn nǹkan wọ̀nyí, so mọ̀ pé gbogbo nǹkan tó lọ́n ṣe ní ọ̀ríjínà ni sàtánì ṣe dúplíkèètì ẹ̀. Ọlọ́run máa ń fi àmì sára ènìyàn, nígbà tá a bá fi òróró sórí ènìyàn akọ nípa ẹ̀ pé ẹ má fi ọwọ́ kan ẹni òróró mi, àmì ni àmì yẹn ni sàtánì máa rí, tí òkùnkùn máa rí, tá a dẹ̀ yóò sílẹ̀ pé ẹ mọ̀ débẹ̀ àmì ń bẹ lára rẹ̀, ipe eléyìí ẹsẹ̀ èèyàn lásán, agbára ọlọ́run wà pẹ̀lú ẹ̀, ẹ̀mí ọ̀run wà pẹ̀lú ẹ̀, ẹ má tọ̀ tiẹ̀ mọ̀ fọwọ́ kàn án, ìṣe wọ́nẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni sàtánì ní òun náà wá ní àmì tirẹ̀ tí máa ń fi sára àwọn ènìyàn ló ṣe máa rí ẹlòmíràn. Ìdúró rẹ̀ á dára, bọ̀ tó bá negotiate fún nǹkan, tó bá kù díẹ̀ kó tẹ̀ lọ́wọ́ nǹkan kó sá ṣẹlẹ̀ náà ni.
to ba je kan kekere ti o le mu kongo e ko jade ti o le mu kira wa e ko tan a bo si amọ kan la to le so di nla nkan ko sa sele won ni je ko gba o mo kan to wa nbe ami ni nbe lara re ami ti e je keyan oju olawujo yan gidi loruko jesu ami yan ma pare amen. Oh my God. Loruko jesu mo ni ami yan ma pare amen. A wo ewe mi mo mo wa no we Matthew a wo ni ori kejo ese ikene ikeji iketa ati ikerin kilo sele nbe. Nigba ti on ti ori oke so kale. Yes. Opo eniyan to leyin. Aha. Si wo. Adete kan wa. Adete kan wa. Un ti an pe ni adete. Amini. Koko mama lode one. Ko dabi ti igba yen. Awon to je adete yi wahala tare ni pe won o le duro ni awujo eniyan. Won ma toju ageju kan ti won ma ko won lo. Ibe no ti lo ma fun won ni onje tori pe o ti ge ika awon miran to je pe won o ni ika mo ni elomiran ye pe complete ika kan a ti ge bararun kuro ni awon to mo pe ni bekuturu tori pe won ti je alabo ara won e pe to ba mo elomiran lese a ge gbogbo ika omo ese patapata so won e lagbara lati le sise mo tori pe won ti di alabo ara amiyan o de je to le ma ran eniyan idi ni eto pe ni sweli won ko won lo si ageju won e duro ni awugo eyan gidi won e duro laarin awugo awon eyan la be ni awon okoko awa se ikan to lodi sara eniyan to je pe spiritual ni ikan ko ma sele ni to ba fe di awugo awon eyan la won jabo elomiran to ba nse exam lati lo secondary school ko ni le to ba fe lo si higher institution I kankan o sa sele ni won sa ja won ni je wo be la so kon agbara kan lo mo n ba won rinrin ajo be o le ma ba lo bayi elomiran o ma kokotisan o kan ma ko na ni to ba de be won pada ja ni tori ami ti n be lara e ko le je fun elomiran o ti wa ni position kan promotion lo n duro de for many years promotion yen o de o awon elegbe re ti kuro won ti o fatake e won ti koja e lo siwaju iwo duro nbe o ye ko mo pe kankan sele ninu aye re iru ami yen gboro kuro mo so le kan to ba ti ni ororo die ta fe ro dani lo mu ororo die ko wa ni owo re to ba ni abo to fe o le ora busi lati ya ti mo loni tori won la fe lo e gbo mi daada gbogbo agbara ti yo lenu loruko jesu orun ma ba loruko jesu amen so ma yen ni ete agiju lo ngbe o gbo nipa jesu o wa to jesu wa e kawe yen o teri ba fun o wa teri ba fun jesu o wi pe oluwa bi iwo ba fe iwo le so mi di mimo jesu na owo re o wa fi ba o wi pe mo fe iwo di mimo jesu fe ko di nla ki se ife jesu ni ko wa ninu wahala ko mo ra anugba awon to e ko se o la nu won legbe re won lo jantire re won be lotu won be losi won be waju won be leya mo won se o la nu awon to jina si ogan ti ibatu se o la nu won mo so pa se be gbo re lagbaja se ba buro re lagbaja se bi family re lagbaja se ba ara re lagbaja ko se o la nu o ye ko mo pe kankan sele awon yan to ni se o la nu tori bo ri pe eyan gidi nbe legbe re so lati gbadura ki ami yen o kuro ko ba le ri ore gba jesu fe ko ra anu gba kawon yen o sa anu re ko ona ngoke ko ku ni eniyan lasan sugbon ami ti nbe lara re se iwo papa se tan lati mu kuro igba ti ma yen se tan ohun lo to jesu wa to wa ba jesu ko loro ba nle o wa ba jesu pe mo se tan o ran mi lowo o mo mo pe ti iwo ba fe iwo le so mi di mimo jesu si na owo re o si fi gba pe emi fe ko di mimo mi fe ko mo dagbe lageju ife mi ni ko wa laarin awuja awon yan gidi ife mi ni ko na ko se rere ipo to wa yan ma gbo mi ranse enikan lo fa mi si ola to ju o sibe sugbon bi iwo ni ni mo so tele ni oruko jesu ami yan ma pare amen. Oh my God. Ami yan ma pare amen. Ami yan ma pare amen. Ami yan o ki je keyan o je eyan ki je eyan o dide ko ki je ki ajo eyan ko ya
amene mi o mo ru ami tin be lara re to fa je pe to ba gbo kuro nlo isan kan emi o tun sele iru ami wo ni be lara re to pe ore wa da bi egbere o te ba tin pa kan ni kan ru gbo kan se emi ndide o n bo lowo ile o ko sinu mi gbese kunle janti re re oro re o yi o amene be lara re bi iwo ba gbagbo ni oruko Jesu mo pa ni ase lone iwo bo oruko Jesu amen ni iwo bo amen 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 ogun aye o le bori e amen Jesu oluwa wa amen toju ororo yen mo ma bless e ma so bo se ma se pelu ogun olorun ami yen ma faye e sile loni ojo anu wa ri anu ba amen engineer ja gbo eri ka wonu adua Kristana Osun Gbongbe ni Oladugbo ko ti P50 nigbati ana ni mo sese gbo wi pe se bi oba wa ni waju le owa won ni kemi na lo mo ni be te so pe kin lo mo ni tetele ma lo nigbati mi se ketori salede kan bi mo se de lana ni bi tin ra omi yen mo ba ra omi meji gba na ni mo wa gbe duro si ibi kan kan gba dura mo gba dura tori pe mo ni iyan si to je bi opo sinu ile lojo mo kekere mo dole mi mo duro ti mo wa pe tori ati wa nje mo wa ni pe igbagbo nu Jesu ki doju ti ni mo ni mo ti ni igbagbo nu Jesu pe omi yo si se egboso fun mi ati adura ti mo gba ati ti won fi ran wa lowo mo ni yo se tu sile fun mi ni ma segun ota gba na ni mo wa bi mo se mo omi yen lana mo tun mo loni nigba to wa di ni aro yi ti mo gbe po si agbala laro kutukutu lago meje mi bo mi sinu gan tori o ti gba mi dele mo wa su igba yen o dudu opo to bayi awon fa awon fa awon fa mo wa wo lori awon igbe yi mo ni ola olorun mi lo sibi kankan mi lo le alawo ni segun mi jale baba lawo kankan mo so mo sa gba adura mo ma se soru ase moju mo ma se le merin lose ni gbogbo gba lati jo to fa eti wa lara mi lati bi odun bi mejo adura ni mo ngba ti mo ngba we biribiribiri mo ngba ti ole popo pa lati je ikeriga mi o le so ni ma je ma de ma gba adura mo ni jesu atumi sile mo ni jesu atumi sile mo ni mi ni dide ele baba lawo kankan lo mi ilo jasi emi ni fun layo idowu lati bọlọrun duro ni lesa so nkan to sele si mi ni pe mo ni ifunpa giga mo de ni osa ko de je wi pe mo ma na hospital ko je pe 6000 plus ni mo ma na si ti funpa giga ni ogun ti osa oto ni ti ye ni ki mo ma nra sugbon lati gba ki mo ti gbo wi pe ki a mi se isoji ti baba o se bi oba ni di idaji pelu omi ki won ma pe ka gbe mo ni omi ni mo ma gbe mo ki mo ba ti won ba ti gbadura si tan ma wa gbe omi ni ma wa mu ba ti mu ma wo olorun fi omi ko fi se iwosan lago ara mi o je ki gbadun mo je mi na o le ri ara mo o leyin na ese mi be lo wa dabi bi won ba mu okun ki won wa mi fi de mi lose se nbe o se roguro be laarin iseju meji ara mi a ma gbon be ma ma wa be ma toro mo ma joko n ba joko si na ese a ma gbon ugbon lati gba ki mo ti mu omi so bi oba ki ma tubu ki ma fe wo ese mi ke ma fe wo ke ma fe wo ati gbe ni mo ti lalafia mo dupe lowo olorun alaye lowo baba se bi oba iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe mo gbadura ta lo ra mi se loni olorun tu ole amen ta lo ra mi se se ipo ni olorun tu ole amen ha won de ki lo farawo je ki awon eyan mi o lo ko le si mi o keti ku o ni o njo lo sugba akiyesi farao atobo gure won de sebe elu ko wa bi to sami ogun aye re o ma sebe lenu amen ha e sare gbadura oluwa ta lo mi se mi la oluwa ko oju ija si wo o ye odu o amen Oluwa jamigba jamigba lowo ami ni lara oya oluwa oluwa jamigba jamigba lowo ami ni lara oya jamigba lowo ami ni lara oya jamigba lowo ami ni lara
oya jale ja lowo ani mi ara jale ja lowo ani mi ara Jesus oluwa wo ki de oruko Jesus le pada oluwa ja mi ja lowo so ni mi ara oye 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 sajade iwo ni o binu sami meta eni to ni o mo lara to ni se lara to ni o lara ami meta da oluwa tu o le be mo gbadura fun gbogbo eda to gbagbo to de gbo mi loruko jesu gbogbo ami korira ti won fi sogo re ti o je ki ogo re o dide loruko jesu orun wo pale loruko jesu orun pare eje jesu oya ko pare be o jesu kristo oluwa wa mama baba sare pariwo oluwa ami korira ti won fi sogo mi ti o je ki o se mi lana ora ba mi pare sara dua oruko jesu oruko jesu mi mo ayaraye gbogbo ami ko ira lara mi o ra pare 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 ayaraye pare o le pare pare lara mi lara mo mi lara po ni o le pare lara so mi o le pare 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 mi oruko jesu ki ko lo wa awon mo wa sare pariwo aso iko ira ti won gbe won mi lago joru mi oruko jesu o le pare pare sare dua oruko jesu oruko jesu oruko jesu mo aso iko ira ti won fi wo mi lago o le ba mi pajona o le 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 pajona aye aye pajona lawo mi o le pajona mi oruko jesu ki so luwa wa mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi to le ra mi se loruko jesu aso ikorira ti won gbe won lojo joro e to je ko ma lalakala loruko jesu ina sun won danu to ba le sami be je pelu ifosoke mama baba loruko jesu oya gba sogo re amen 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 loruko jesu hey iwe iranse imura di amure dada fe gbadura e pariwo oluwa ami wo ni be lara mi ti o je nle darapo mo awon elegbe mi oru oba mi pare loni o ya dua oruko jesu oruko jesu oruko jesu e mi ni mo o ami wo ni be lara mi e je jesu pariwo e so fun olorun to da yi ati orun oluwa ami ko ira lara mi ami mo goke ami mo tegbe loruko jesu faye mi le o ya dua oruko jesu oruko jesu oruko jesu e mi mi ma o Fẹjẹ mi mọ re o fagile Fẹjẹ mi mọ re o fagile Oluwa fẹjẹ mi mọ re o fagile Fẹjẹ mi mọ re o fagile Akọle ọta laye mi Fẹjẹ mi mọ re o fagile E pariwo gan Oluwa o gbogbo akole satani akole ota ami satani lara mi o ya pare loruko jesu o ya dua oruko jesu oruko jesu oruko jesu amen Yes, oluwa wa. Bi iwo ba gbagbo mo pa ni ase.
gbogbo ami amubo wa ni ma goke ami ma serere mo para se o ya para amen yesu oluwa wa amen awon olorun to po ni ipa to si ni agbara ta lo nbo mi to gbagbo olorun ma be o amen owo iyanu o ma wa ori aye re ma fun o ma dara fun o yesu oluwa wa amen program awo yi o ma ni agbara ipade agbara lati se bi oba he ti awo yi ma le ago mokala gerege la o pari wa de pada si bi se o lati dara fun o amiye lati faye sile to ba je pe on bo program laaro yi mu ororo yen dani sugbon to ba wa si program tin ba ti ya si mimo o tu wa se ni pe o ma fi ororo yen pa gbogbo ara re ko to we danu to ba je ko ti we already o dale ko to lo o fi para ko to we leyin igba tin ba ti ya si mo ama to ba tin bo ni program laaro yi iwo gbe dani tori pe awon gbolo woli o ma sise laaro inu aye re to ba ti bore meji o ba won boss ni abe bridge yen o ma gbe ode church lofe to ba nbo o ba de woro labe bridge na o wa nbe latago meje laaro yi ka tete gbadura ka pada sile o lati dara fun wa loruko Jesus olorun abe owo amen akan sise woli taaro yi o na ni pe ami tin da olamu o gboro fi aye sile lori ko Jesus ogun aye o ni bori e ai mo ya won to ti gbo iran pe ami nbe lara won opolopo irin ajo lo tirin lori e ama ami yen persist sibe la soko o ni lo igbese lori ko Jesus ogun aye o ni bori e amen iwo to ba wa le o le darapo mo wa lori Facebook o le darapo mo wa lori Start Time to ba wa ni Oyo State number 192 to ba wa Oyo State o le get wa lori Start Time to ba wa nbo miran o le ri ni Facebook tabi lori strong e wa ri nbe loruko Jesus ogun aye o ni bori e amen baba se bi oba royal tv loruko Jesus aye ra fun amen e ma gbagbe program la to nlo ni ajibode o ni agbara tanan le ti je ta lagbara to ni na ma le ago merin ni o bo dara fun wa loruko Jesus oro ra dayo amen ibo ni ipade adura yi Saint Matthew Anglican Primary School ne oke ona ajibode ago merin la o pade nbe loruko Jesus oro re adayo amen ni ojo monday ni program abuja on 17 18 19 20 and 21 o ma ni agbara eja pade kajo gbadua ise ta ran mi niyan o nje mi ni lati se ife to ran mi ati lati pari ise e gbo mi gbogbo eniyan gbogbo alagbara ati ogun tin da oduro loruko Jesus oro asora san amen oba di Friday ama wa ni lufu ape fun iso oru adura pataki ni be ni e mo gbagbe pe fire for fire ni o ma ni agbara oru kan soso la o fi se loruko Jesus ogun aye o ni bori e amen eyin te wa ni olodu e mo gbagbe program ola danceable lati je dogun ola lo ma parajo ma se ni kede da fun eniyan loruko Jesus ogun aye re o ma wole amen o number e sile fun ebe adura ati ibere 0704178019 send the message so rele 0808208888 loruko Jesus wa ri anugba amen olorun ba fi si olokan lati support ise iranse yi lati se ida mewa lati support program o fe ko duro iwo na se nkankan bo so fun pe ohun ko ti eni ba se fun olorun ki e tobi ju be ni ki kere ju loruko Jesus wa ma ri na amen wa ma ri lo eyi te se loruko Jesus o ni tawona ona re o ma la o ma ri anugba owo to fe se ti o ti sagbara olorun anu o ma sile panu fun o amen wa de se bi oba ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesus oro re adayo amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen eyi olojo ebi oni ati e te se wedding anniversary mo sure fun yin ni oruko Oluwa to da aye ati orun anu ati majemu tin be ninu osu yi o ma sile kan ayo fun o amen
o ma je ko se rere amen ni wo yi amodun wa ti wa ninu ogo amen be ni yori wa de se bi oba happy birthday and happy wedding anniversary loruko jesu e ma se bi oba amen je ki oro yen ko wa lowo e ti o ba si ororo e get omi mo gbe owo mi soke mo duro mi o da duro mo soro mi o da soro ti oluwa ni le ati ekun re aye ati awon to de tunu re o fi dire sole lo okun o gbe kare awon isun mi tani o gore oke oluwa lo abi tani o duro ni bi mo re eni to ni owo mi mo to le afufu en ti o gbe okan re soke si asan ti ko si bura etan oni yo ri bu ko gba lowo oluwa ati ododo lowo olorun igbala re eyi ni ran awon ti safe re ti safe oju re lo ja komu e gbo ni soke ye na na ki agbo soke eyin le kan yiraye ki jesu fura re ko fo to ororo yen ko fo kan mi yen ko ya si ni mo owo to fi kan okunrin adete yen ti ete re pare owo e ko wo ni ororo yen lo ko wo ni omi yen lo e je jesu ko ma san ninu e oya ko mo la dara ko loruko jesu amen ko wo san loruko jesu amen papa mi ere loruko jesu amen e je jesu e je jesu e je jesu ko wo o ma amen tori pe nigbati israeli wa ni egypt ti ara ni jacob wa na jujede niya juda ni bibi ma re israeli joba re okuri o sa juda ni para seyin awon oke nla won fo bi ago oke kekeke bi odo agotan wayi iwe le ni waju oluwa ni waju olorun jacob en ti o so apata bi adago omi en to so apata bi adago omi ko so ami tin be la re du omi ko de we danu ni oruko jesu amen owa yo ni bori e jesu oluwa wa amen now to e po omi ni omi e lo ko da sara ko to we to ba je pe ororo nbe lowo re ni e fi ororo ye para tori tori ko fi para o wa lo we danu pata pata pelu ogo olorun wa ri owo olorun fa po ti we laaro yi to ba di asale e lo se be e gbo mi loruko ju itan re ayi pada amen wa de se bi oba amen bo ra jade be ni yori jesu oluwa wa amen ko ju senikan so fun pe emi gangan le ri ko ti a o go go abuja apostle doctor smo mustafa je bi baba se bi oba de o Jebi Obade o ayera ye seta lati na wa gbara Abuja FC ti for Christ 2021 ninu si Olorun alaye ti na mi mimo jobu labula ninu e apostle doctor smo mustafa jebi baba sebi oba ilu Abuja ba mi titi ninu isoja lagbara layi lagba korea ni divine di ro lowo la to ke wa ogun ko si ninu aye e ti do pin no more poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja Etuyaye mabo sori Papa Grand Saint John Paul II Catholic Parish Sojoju Confederate House in Kubwa Expressway Kubwa ilu Abuja Bere lati Monday 17 Titi wo Friday May 21 odun yi Mago meri role lojo maru ototo Ishi aga ti ishe yan oju koju ma shele Daju daju iwo gengan le rika I enter into the ground of calling. I speak as a prophet of God. You must say, draw me on that. I stand not alone. You must say, swear me on that. I speak not alone. Any tournament minister, he that sent me, only King Kades, I yes, that's your life. Only I saw one basset. God is of the other. He all quiet in the name of Jesus. I be not done.